Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wo fídíò yìí. Mo gbà á ládùúrà pé àánú Ọlọ́run ọba kò ní fi gbogbo wa sílẹ̀, àmín àṣẹ. Àkíyèsí kan ni mo fẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá sí o. Mo fẹ́ ká rántí àtúbọ̀tán wa, ká rántí pé ìjọ́ kan ń bẹ tí yóò dìnà lẹ́yìn àṣùṣù jẹ́ o, tá a pàdúdé tá a kì ayé kó dìgbà ò ṣe. Gbogbo kàkà dúdú ń tà ń lé láyé wa á filẹ̀ níjọ́ kan náà. Ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká ṣàsùpìyè, ẹ jẹ́ ká máa lákìyèsí, ká sì máa nífòyà dáadáa. Ọ̀rọ̀ òṣèlú ló tún ti ń délẹ̀ bọ̀ yìí o. Gbogbo wa tó ti ń sáré ìgbé Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la tún ké káàkiri. Àǹfààní kí ni Bọ́lá Ahmed Tinubu ṣe fún gbogbo ẹ̀rọ àwọn ọmọ Yorùbá? Oore kí ló ṣe fún wa tó fi wá jẹ́ pé ìgbé Bọ́lá Ahmed Tinubu aṣíwájú ló kàn ló wá gbòde kan? Gbogbo wa mà ti fẹ́ mọ̀ ṣe àsùnpìyè. A ti gbàgbé olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì tó ń jà nítorí tèmi, tó ń jà nítorí tiẹ̀, tó ń jà nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, tó ń jà nítorí pé ká lè bá àbọ̀ lóko ẹrú, tó wà láhàámọ́ nílùú Kútọ̀nù nílẹ̀ Bẹ̀nẹ̀ olómìnira. Ìgbésẹ̀ wo la gbé fún òmìnira olóyè Sunday Adéníyì Adéyẹmọ? Ipa wo la kó? Kí ni tá a tiẹ̀ ṣe? Ẹ̀ẹ̀mélòó la ti bẹ ìyàwó, ìyá, ọmọ àti gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ wò? Ìgbésẹ̀ wo la ti gbé pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ kún ó lè bá a fi sílẹ̀? Ẹ má jẹ́ á gbàgbé pé ìyà ẹ̀ṣẹ̀, ìyà tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, òní olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ń jẹ níbi tó wà. Ó fìyàwó lẹ̀, ó fọmọ lẹ̀, ó fìyà tó bí sáyé lẹ̀, ó wá wà láhàámọ́ nítorí ọjọ́ ọ̀la èmi àti ẹ kó lè bá a dáa fún ìran wa, ká lè bá a bọ̀ lóko ẹrú. Àwa gbàgbé ẹ̀ síbẹ̀. Ìgbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn tó jẹ́ pé torí àǹfààní tiwọn nìkan wọ́n sì ń dojú ìgbésí ayé èmi àti ẹ bolẹ̀ torí tàwọn ọmọ tàwọn mẹ̀lẹ́bí wọn. Ẹ̀ẹ̀mélòó ni Bọ́lá Ahmed Tinubu yín ti lọ sílùú Ìgbòho láti lọ ṣàbẹ̀wò sí ìyá Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà? Àwítán akídanidání oníyẹ̀yẹ́ rẹ̀. This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tour. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. Àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa òye. Ẹ o, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà ó ti bẹ́gi dínà orí ẹgbẹ̀je. Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Community in Safe Hands YCSA, ẹgbẹ́ tó wà fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè ọmọ Yorùbá jákèjádò àgbáyé wà. The Book of Oòduà, ìwé mímọ́ Yorùbá tí bàbá Sheikh Abdulrahim Àdúrà nígbà Chief Imam Yorùbá ṣe fọ́dún mẹ́rin lédè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀: èdè Yorùbá, èdè Òyìnbó, èdè Faransé àti èdè Arabic. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú wípé ìwé yìí ló tú pẹrẹpẹrẹ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àṣírí gbogbo ọgbọ́n àrékérekè tí àwọn aráabí ń dá lọ́jọ́ tó pẹ́ láti sọ àwa ìran ọmọ aládé dẹrú, lẹ́yìn tó sì ti sọ èyí tó ń jẹ́
àwọn ọmọ Yorùbá lédè ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò fún àwọn elédè mìíràn láǹfààní láti gbọ́ àgbọ́yé ohun tí a ń pè ní ọmọ Yorùbá yàtọ̀ sí èyí tí àwọn ìkànnìyàn sọ nípa wa láìsí tàbí ṣùgbọ́n ìwé yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún wa fún àṣeyọrí òmìnira Yorùbá léyìí tí a ti ń wá lọ́jọ́ tó pẹ́. tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀ rí a ti sọ síwájú wípé a nílò 5 million naira láti fi tẹ ìwé yìí kó pọ̀ yanturu kó kárí ilé kó kárí oko gbogbo owó tí a ti rí wọlé fún ìwé yìí kéré púpọ̀ láti ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Yorùbá dẹnudẹnu tẹ́ ò fẹ́ jẹ́ káṣà àti ìṣe Yorùbá parun à ń bẹ̀ yín pé kẹ́ dákun kẹ́ rà wá kalẹ̀ kí a rí ìwé yìí tẹ̀ bẹ́ẹ̀ náà mọ̀ wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà bẹ́ẹ̀ àjòjì ọwọ́ kan ò gbẹ́rù rẹ̀ rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere bàbá Imam ti sapá tiwọn wọ́n ti kọ ìwé tí yóò ṣe gbogbo ọmọ Yorùbá láǹfààní ìwé Yorùbá lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ wọn ó kù sí wa lọ́wọ́ ká tẹ̀ ẹ́ kó pọ̀ yanturu la fi ràn wá wípé káwa gan gbìyànjú kárí pé ó di títẹ̀ kò sí iyekíye tó kéré tàbí tó pọ̀ láti fi ràn wá lọ́wọ́ fún nǹkan kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ lè san sínú àkáǹtì yìí Yorùbá Community in Safe Hand YCSA pass account number 05092273 short code ní 087199 naira account ní Access Bank PSC Usman Abdulrahim àdúrà nígbà account number 0073865969 fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa sórí +4474012225557 bákan náà ni ẹ ti lè pe bàbá Imam lórí +234803732 The Holy Yorùbá ìwé mímọ́ ìwé ìtàn òdodo fún àwa ọmọ aládé. ìkéde ìdẹ́sẹ̀ ti gbọ̀nyìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Community in Safe Hands YCSH. àwọn ọmọ Odùduwà ayé wa òye. ẹ̀yin ènìyàn wa ó ti jáde. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìwé tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo tó yẹ kí a mọ̀. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìwé tó ṣàtúnpalẹ̀ kó tó sun orílẹ̀-èdè Yorùbá débi tó. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ó tó ṣẹlẹ̀ sí Yorùbá tọ́mọ aláṣọ fi ń wá kìsà. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. tọ́mọ ẹlẹ́rìn orílẹ̀-èdè Yorùbá tó fi ń jẹgun. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìwé tàgbé jáde ò látọwọ́ Dr. Victor Olùtayọ. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìwé tó tọ́ka sí kó tábò Yorùbá fi jì mẹ́rin. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. Nàìjíríà gunpowder àti ìpèdè ó ti jáde o. ìpolongo ìwé yìí wà fún rírà láti dáàbò bo orílẹ̀-èdè wa ó ṣe pàtàkì lọ́ra tiẹ̀ ìwé tó máa ràn wá lọ́wọ́ bórílẹ̀-èdè Yorùbá ṣe lólóko ẹrú torílẹ̀-èdè Yorùbá abọ́lọ́pọ̀ àfipámúni sí àfipágbénipa torílẹ̀-èdè Yorùbá ní ṣàdádúró ìwé yìí tún wà fún bá ṣe lè dáàbò bo orílẹ̀-èdè wa ṣé wá ní bó ṣe pàtàkì tètè lọ́ra tiẹ̀ àgbájọwọ́ ẹ jẹ́ ká fi sọ́yà bó ṣe bó ṣùṣù ọwọ́ ló lè pé ṣíṣí Yorùbá nation àṣeéṣe fún wa o Nàìjíríà gunpowder lọ́ra tiẹ̀ àgbájọwọ́ tábàrí papọ̀ ó máa ràn wá lọ́wọ́ láti gba orílẹ̀-èdè tuntun Yorùbá nation ó ti jáde o ìwé tuntun tá ṣẹ̀ṣẹ̀ kọ. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. kí wọ́rọ̀ wé kémi ra àjọgbé lárugẹ. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. fún ìdáàbòbò àti lọ́síwájú orílẹ̀-èdè Yorùbá. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórí ohun tó sún orílẹ̀-èdè Yorùbá débi tó. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. ìjìnlẹ̀ ohun tó kù orílẹ̀-èdè tó kù tán fi débi tán délé. Nàìjíríà gunpowder tètè lọ́ra tiẹ̀. Nàìjíríà gunpowder látọwọ́ Dr. Victor Olùtayọ. ó ti jáde o yára lọ́ra tiẹ̀. owó tá a bá ní kó jọ lórí polongo á lè wúlò
fún ìdáàbòbò ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. Join Dr. Victor Olutaiwo and the entire family of Oodua Redemption Alliance at the launching of high-powered book titled Nigeria on Gunpowder, The Climax of Misrule. The book is available for protections of our country and to know what led Yoruba nation and others to where they are today and how Hello people, I've got a good news. Guess what? For a long time, I've been searching for an online boutique where I can get amazing Turkish wears, shoes and jewelries. But I always got it wrong until I came across the right answers to my questions. Be Goody Collections is an online boutique where you can get sweet looking Turkish wears, shoes, bags and jewelries for both sex, young and old, in retail and wholesale anywhere across the world. What are you waiting for? Simply order for your nice Turkish wears right now. To do that, you can always reach Be Goody online boutique on this number +120 488 76703 or on Facebook and Instagram at BeGoodin_collection. Be Goody online boutique located at Manitoba, Canada. We sell any day, anytime across the world. ọmọléèwé ọlọ́kadà àgbẹ̀ tó ń roko ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ yérí tiwa ilẹ̀ Oòduà ẹ̀yin lọ́balọ́ba wa ká pé àjọ tó ní ìrònú wálé. tèmi jù ọ́ ìwọ òtómi tó ń bẹ láàrin wa ìyẹn supremacy ṣùgbọ́n ayé ló mọ ayé la ó fi sílẹ̀ sí. bẹ́ẹ̀ni àwọn ọmọ wa jáde lé ìwé kò máa ṣiṣẹ́ fún wọn ní federal ọmọ Oòduà àrònú. a ní ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho àjò lè dàbí ilé o ká padà sílé wa. gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Fúlàní bá wa wọ́n ń jí wa láyà gbé Fúlàní bá wa wọ́n ń jí wa lọ́kọ gbé a ò lè rìn a ò lè dàpọ̀ bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́ nítorí ipò ilé ayé ẹsẹ̀ mẹ́fà ayé bá ti sá nítorí àwọn ọmọ wọn wọ́n ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bẹ ní Jámánì wọ́n ń bẹ nílùú London bẹ́ẹ̀ni ṣọ́gàdì ló sókè. mo mọ ètò tí bàbá wọn pa ní Nàìjíríà àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kan ó máa ṣe àfihàn jẹ́ oyè ìyàwó ni ẹ ò tẹ́lẹ̀ gbàdìyẹ àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ̀kùn ẹ tó fún wọn níṣẹ́ ó di dandan kẹrùn wọn. torí náà ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ Adémọ́ṣe kọ́ lórí ilé gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó lẹ́kì ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho òmìnira tilẹ̀ Oòduà ṣẹlẹ̀ láwùjọ òmìnira tilẹ̀ Oòduà ṣẹlẹ̀ láwùjọ ìfẹ́ ló ṣe kókó. all right ó yá ká rere ilé bàbá ìbàgà ní Adams akọni olórí rẹ̀ àpapọ̀ pẹ̀lú Ìgbòho ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára ilẹ̀ bàbá wa oníbàjẹ́ o lákòókò onílẹ̀ jẹ́ mọ́ ọmọ Oòduà nílé lóko ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára ilẹ̀ Oòduà oníbàjẹ́ gbogbo ọmọ Oòduà ilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ilẹ̀ àti ilẹ̀ Oòduà ṣẹlẹ̀ láwùjọ òmìnira ti ilẹ̀ Oòduà.
a constitution to be subjected to a referendum for the Nigerian people. Why are we afraid of a referendum? Referendum simply means that the people buy into the document so that it does not just become plastic, it becomes animated. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autochthonous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did. In about 1788, in Philadelphia, when they met, Republic of Nigeria at the age of 24, and he was Nigeria's permanent representative at the United Nations before he was 26. Dr. Jack Yakubu Gowon became head of state of Nigeria at the age of 32. And guess what? He was a bachelor. People like King Alfred Dietespi, they became governors. Many of them, Dr. Sam Ogbemudia, at the age of between 28 and 30. Today, you have Nigerians who are between 30 and 35 still struggling to pass through the university to get their first degree. Because a course that ought to have been for 4 years is elongated through strikes and other catastrophes to become a course of 7 years, 8 years, and 9 years. Now, the children that ought to be protected are rendered most vulnerable. In Nigeria, they go to school. In their schools, they are captured by both. Mo kí gbogbo wa nílé, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa. Mo kí n pé ẹ kú dédé àsìkò yìí. A kú bójú ọjọ́ ṣe rí. A káàárọ̀, a kú ìyálẹ̀ta, a kú ọ̀sán, a kú ìrọ̀lẹ́, àsìkò àṣálẹ́. Mo kí yín ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Bàbá mi Terry ọmọ aládé, bàbá mi Fàláyè Ayọ̀délé, mo kí yín sà, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Bàbá mi Odò Àtidé, mo kí yín. Ìyá mi Kíkẹ́ lọ́mọ Láfíàjì, ìyá mi Oyètádé Blessing, bàbá mi Àgbáyé Presenter, Abibabs, mo kí yín, ẹ ṣeun púpọ̀. Mo kí gbogbo yín ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di ní àṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ Media and Communication lélẹ́yẹ ní orílẹ̀-èdè Turkey. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus Apèdègbàyè, gbogbo ilẹ̀ Turkey náà rèé. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá láṣẹ Èdùmàrè kò ní di láṣẹ Ọlọ́run àjọ máa rù délẹ̀ ìlérí ni, a ní fi ẹnikẹ́ni ṣe àwátì nínú wa. Gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ àkọlé ètò tòní tó sọ wípé why one Nigeria when Nigeria is not working? Nigeria is completely dead. There's no gainsaying about that. So there is no doubt about that. Nigeria is completely dead. So àwọn tí wọ́n bá kàn ń sọ wípé one Nigeria wọ́n deceive, àwọn kan tanra wọn jẹ ni. Gẹ́gẹ́ bí fídíò tí bàbá yìí sọ, ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn, ó ní àwọn the children that are to be protected, wọ́n fi wọ́n sílẹ̀ vulnerably láti kín ọ̀rọ̀ bàbá yìí lẹ́yìn. Ẹ jẹ́ kí n play fídíò kan fún yín. Wọ́n ní ẹni tó bá fẹ́ jẹ́ olórí, ó gbọ́dọ̀ ṣetán láti fi àpẹẹrẹ rere lélẹ̀. Mo ń wá fọ́nrán kan tí mo download sometimes ago, maybe ọ̀sẹ̀ tó kọjá, níbi tí àwọn aráàlú, àwọn tó wà ní cabinet ní UK tí wọ́n attack Boris Johnson. Bí Boris Johnson ṣe ń wò bí mùmú leléyé, ìgbọ́n lọ́dọ̀ tiwa téèyàn bá jẹ kánsẹ́lọ̀ lásán ó ti kúrò lórí oyè o.
àwọn journalist ò gbọ́dọ̀ béèrè ìbéèrè kan tí ò ṣe kinní lọ́wọ́ ẹ̀ àbí kan challenge ẹ̀ níta ìṣe ló máa sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́run bí àpẹẹrẹ. But never will I be kind to you. It's because I spoil you and you are getting to a judge and too insulting. Only never will I be kind to you again as a leader. Ẹ ṣeun tí kò bá ń ṣe wípé ọlọ́run ọba mi dá ikú ìran mẹ́ta ni kò bá máa pera wọn ní ọlọ́run o tí ò bá sọra wọn di ọlọ́run àwọn ìránṣẹ́ ọlọ́run àwọn olówó pẹ̀lú àwọn ọba wọn ò bá sọra wọn di ọlọ́run pé kò sí ẹni tó tó àwọn tó dàbí àwọn láyé ṣùgbọ́n ọlọ́run ọba mi fi ikú àsàláìlù ó fi ju gbogbo wa lọ nítorí náà ohun tí a bá ń ṣe ẹ jẹ́ ká máa rántí pé ọjọ́ kan bọ̀ tá a máa fi gbogbo ẹ̀ sílẹ̀ ìwọ ọ̀gá ilé iṣẹ́ tó ti débi iṣẹ́ òròpó ti dépò ọkùṣẹ́ ṣùgbọ́n ọjọ́ kan bọ̀ tó o bá fi iṣẹ́ sílẹ̀ iṣẹ́ á fi ẹ́ sílẹ̀ ti rí èèyàn tó yẹ pé ó wà lẹ́nu iṣẹ́ ó ń fẹlá ó ń yangàn ilé iṣẹ́ epo tó ló ti ń ṣiṣẹ́ kò mọ̀ wípé ọjọ́ kan bọ̀ tíṣẹ́ máa fi òun sílẹ̀ ṣàdédé ọlọ́run ọba mi ń gbé e ga lóòótọ́ ọlọ́run gbé e ga ó ń lọ sókè ó ń lọ sókè ó ń lọ sókè kódà ibi tó dé kò lérò pé òun lè débẹ̀ nìkan bí ọdún 10 sí 20 ọdún sásìkò tó wà ṣùgbọ́n ṣàdédé ni wọ́n dédé kọ lẹ́tà sí lọ́wọ́ wọ́n fi lẹ́tà lé lọ́wọ́ ọ̀gbẹ́ni èyí tó ti bá wa ṣiṣẹ́ ti tó àbẹ́ẹ̀rí kò fẹ́ fi iṣẹ́ sílẹ̀ ṣùgbọ́n iṣẹ́ padà fi sílẹ̀ ìyẹn wà bẹ́ẹ̀ ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ sí orí àkórí ètò wa tòní bàbá mi Ọmọ́tọ̀ṣọ́ ìyá mi Ọmọ́tọ̀ṣọ́ Láwùnmí mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò bàbá mi Alimi Fuad mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò lónìí ojú tẹ́ ẹ fi wò wá kò ní fọ́ láṣẹ Ìdùmarè ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà mo jókòó mo ṣe àwọn ìwòye kan mo wò wípé láti ọdún 1960 títí di ọdún 2022 tá a wà nínú rẹ̀ yìí ká ṣáà sọ wípé ọmọ Yorùbá jẹ ààrẹ bó tẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá tó jẹ ààrẹ òun kọ́ ló ń darí Nàìjíríà ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ó jẹ ààrẹ ní kété tí wọ́n pa ọ̀gágun ìgbà náà lọ́hùn-ún Muritala Muhammed ó jẹ ààrẹ pẹ̀lú aṣọ ológun lóòótọ́ ló gbé ìjọba fún alágbádá ṣùgbọ́n a mọ bí ó ṣe jẹ́ awúrúdu ó gbé oúnjẹ ilé ó gbé fún aráàta ìyẹn lọ bẹ́ẹ̀ ọdún 1999 ó padà débẹ̀ ṣùgbọ́n ńgbà tó padà débẹ̀ kí ni nǹkan tó ṣe gẹ́gẹ́ bí ààrẹ sílẹ̀ Yorùbá abáníkàkà ní méní méjì mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà tó fi dórí 10 kódà kò sí ìlàjì nǹkan kan tó ṣe sílẹ̀ Yorùbá àsẹ̀yìnwá sẹ̀yìnbọ̀ ìjọba bọ́ lọ́wọ́ Yorùbá ká gbàgbọ́ pé Yorùbá ló débẹ̀ lọ́dún 1999 bó tẹ̀ jẹ́ pé ìwé àbádòfin tí a mọ̀ sí constitution tí ó fi ṣe ìjọba nígbà náà kò lè fún láyè láti ṣe nǹkan rí bó tilẹ̀ wọ ọmọ sílẹ̀ Yorùbá ṣé ẹ gbàgbé 68 legislative exclusive legislative list ṣé 86 is it 86 or 68 or whatever 68 yeah ìyẹn lọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ wò ó bílẹ̀ Yorùbá ṣe rí láti ọdún 2015
káàtẹ̀ ní pé ọdún 1999 sí ọdún 2007 tí Ọbásanjọ́ ṣe ìjọba. Ẹ wo population Ọ̀tà, the most industrialized local government in the whole Ogun State. The second most industrialized local government in the whole Nigeria after Ikeja. Ikeja, the most industrialized local government. Ìyẹn ni pé ìjọba ìbílẹ̀ tó ní ilé iṣẹ́ tó pọ̀ jùlọ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀tà ó ní ìjọba ìbílẹ̀ tó ní ilé iṣẹ́ tó pọ̀ jùlọ ní Nàìjíríà, bó ti jẹ́ pé Nàìjíríà ti dẹnu kọlẹ̀, ayé Nàìjíríà ti polúkúrú muṣu. Ó wá ṣe ni láàánú wípé bí ilé iṣẹ́ ṣe pọ̀ tó lọ́tà yìí, ẹ lè rí òpópónà kan nílùú Ọ̀tà lẹ́ni bá a ṣe ń sọ̀rọ̀ yìí bíi kìlómítà kan láìsí pothole. Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ fódìdí ọdún 8 kò ṣe nǹkan kan. Ká ní pé ó dáa o. Ọbásanjọ́ nationalist ni, kò fẹ́ fárí apá kan kó dá apá kan sí. Ìgbà tí Jonathan débẹ̀, a rí bó ṣe ṣe ìjọba, ó kó àwọn ènìyàn tiẹ̀ síbẹ̀. Mélòó ni appointment tó wá sọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá? Mo ṣe lálàyé ní ṣáànà ni àbíjẹta tí mi ò bá nígbàgbé wípé lọ́dún 1960 tí Nnamdi Azikiwe tó jẹ ààrẹ, gbogbo universities wa ní Western Region, àwọn Ìgbò ni vice chancellor gbogbo universities wa. Aguiyi-Ironsi sì débẹ̀ lọ́dún 1966, 28 ministries tó wà ní Nàìjíríà ńgbà náà, àwọn ẹ̀yà Ìgbò wọ́n control 21 out of 28. Ṣùgbọ́n lẹ́nìí, ẹ̀yin tẹ́ ń pera yín ní wọ́n Nàìjíríà ni o. Mo fẹ́ kẹ́ ẹ wò lónìí bí wọ́n Nàìjíríà lẹ́wà àbí kì í ṣe wọ́n Nàìjíríà. Bàbá mi Adégòkè Àkànní, mo kí yín sà. Waris Jinadu, mo ní attention President Patrice Talon of Benin Republic release Sunday Igboho unconditionally now. Yoruba nation, self-determination and Yoruba land liberation, non-political negotiation. Okay. Attention, President Patrice Talon of Benin Republic release Sunday Igboho unconditionally now. Yoruba nation, self-determination and Yoruba land liberation, non-political negotiation. Ẹ ṣeun. God bless you, sir. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí. Ẹ wo nǹkan tí wọ́n ṣe sí North lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá wo ọ̀dọ̀ tiwa bí ẹ rí pé kò síná. Ṣùgbọ́n ní North iná wà. Ẹ wo iye tí wọ́n san fún iná lọ́dọ̀ wọn, ẹ lọ ṣèwádìí. Kẹ́ wá gbé wá sọ́dọ̀ wa. Ẹ wo how many days láríná lọ́dọ̀ wa. Then ẹ wá wo bill tá a san fún owó ná lóṣù lọ́dọ̀ tiwa ń bí. Wọ́n build power plant mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí North, ìkan l'Abuja, ìkan ní Kaduna, ìkan ní Kano, 1,500 megawatts each lọ́wọ́lọ́wọ́ báyìí sí North. Ṣùgbọ́n wọ́n build ẹyọ kan sọ́dọ̀ wa. No basic water infrastructure, latrine, drainage, and sewage treatment to show for post 61 years independence and year 2022 in location 419. What else? We move forward. Yami Khadija Atagobi Adwani, good evening. Well done, sir. Ẹ ṣeun púpọ̀. 3 gas pipeline simultaneously àti sọ́lá ìmọ̀ye ìgbà. Ẹ lọ confirm ẹ̀. Don't build this in North lọ sọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ já wá wo population Lagos State. Lagos State is well over 25 million officially. How many institutions
kátẹ̀lélẹ̀ tó wà ní Lagos State ní Buhari ti túnṣe látìgbà tó ti wà ń bẹ̀ nothing. ẹ lọ sí seaport lénìí ẹ wọnú seaport Tinkan Apapa wharf ẹ lọ wọnú àwọn wharf tó wà nínú seaport wà ń bẹ̀ yẹn ẹ lọ wọnú ẹ wo condition tó wà. ṣé àwọn condition tí seaport wà lénìí ẹ jọ̀ọ́ ṣé ó máa ṣó wú ni lórí ẹ kọ́kọ́ lọ sí Republic of Benin lọ sí seaport wọn ẹ wo condition wọn ní Republic of Benin ká wá padà wá sí seaport wa lẹ́kọ̀ọ́ ẹ wo iye tí seaport wọn generate ní Republic of Benin ẹ wo iye tí seaport wọn generate lẹ́kọ̀ọ́ ẹ wá compare síra wọn ṣé condition tí seaport wọn wà lẹ́nu ilé yẹ kó wà no now wọ́n kó owó nínú seaport wa wọ́n kó lọ sí north wọ́n lọ develop north wọ́n ní Super Eagles tó lọ sí Cameroon tó lọ represent Nigeria ní Cup of Nations Biafra team ni wọ́n pè é but come 2026 wípé àwọn fẹ́ groom Arewa team and you are calling yourself one country ẹjọ́ and Nigeria is still working to you. Kí ni nǹkan tí wọ́n sọ indirectly fún yín? Now ẹ wo population Èkó kí ni nǹkan tí federal government ṣe sí Èkó for the past 6 years? Nothing. Even for the past 20 going to 23 years tí Nigeria ti wà ní under democracy kò sí nothing. Ṣùgbọ́n within 6 years tí Buhari fi ń reign ẹ wo population Daura kí ni population Daura ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ̀ kó sọ fún mi. The population of Daura is about 28,000 in population. How many 28,000 can we get out of 25 million? Ẹ jọ̀ọ́ a lè get less than 40, which means the population of Lagos is 40 times bigger than the population of Daura. Màá wá ṣí ìwé kan lénìí kí ni àwọn nǹkan tí Buhari ti ṣe sí Daura. Tá bá fẹ́ dá school sílẹ̀, tá bá fẹ́ dá company sílẹ̀, population ó wà lára nǹkan tí wọ́n fi measure location tó yẹ kí wọ́n dá company sí àti àwọn kí lórúkọ ẹ̀ raw materials. But tá bá fẹ́ dá school sílẹ̀, yes wọ́n lè fi iléèwé kan fi develop community. Bẹ́ẹ̀ wo iye project tí wọ́n ti ṣe sí Daura láti nǹkan bí ọdún 6 sí àsìkò tá a wà yìí. How many are they? And you say Nigeria is working. Kí ni wọ́n ń pè Nigeria? Wọ́n ní Federal Republic of Nigeria. Ẹ jọ̀ọ́ bí wọ́n ṣe ń rọ̀ Nigeria lénìí to be sincere ẹ wà sincere síra yín ẹ má parọ́ o ẹ kàn má tanra yín jẹ torí ẹ lè má tàn wá ṣùgbọ́n ènìyàn méjì ò kí ń pàdánù irọ́ ènìyàn tí à ń tàn bí ò tiẹ̀ mọ̀ ẹni tó ń tan ní òye oníkùn ló mọ̀ká. Ẹ wá sọ fún mi ṣé Nàìjíríà ń work ṣé wọ́n run through federalism ní Nàìjíríà? I need somebody to give me an answer to the question. Sincere one. Ṣé Nigeria work? Nigeria is dead already. You better not deceive yourself. Ẹ jẹ́ n sáré lọ sẹ́kọ̀ọ́. Sanwó-Olú. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá ní NURTW. Yes. That's the right step in the right direction. Right decision. Ṣùgbọ́n ọba kó ẹ̀fọ́ lọ́kùnrin joyè. Nígbà tí ẹ cancel NURTW tẹ wá kó àwọn ọlọ́pàá síta ẹgbẹ́lẹ́gbọ́ láìpẹ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Mo tún fẹ́ fi àsìkò yìí
mo fẹ́ fi sọ fún yín kí n tó lọ sórí Daura lóní sàn-sàn lóní ràbájì gan lónìí bí ọ̀rọ̀ àgbáyé pírẹsẹ̀ntà á ní lóní ràbájì gan. Àwọn agbègbè kan wà wọ́n ti ní ká tún sọ fún yín wípé kí wọ́n ṣọ́ra nílẹ̀ Yorùbá. Àkọlù rate àkọlù bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn wa nílẹ̀ ẹ̀kú gbàgbọ́ túmọ̀ sí ní ó dìgbà tó bá ṣẹlẹ̀ sí yín kẹ́ ẹ tó gbàgbọ́ pé nǹkan tá à ń sọ wípé òótọ́ ni. Ìyá mi Ìdáyàtù mo rọ́wọ́ yín bẹ̀. Ọmọọba lànà mo kí yín mà o ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣeun púpọ̀. Ojú tẹ́ ẹ fi wò wá ò ní fọ́ ẹ bá wa share ètò yìí kẹ́ ẹ subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ ni ọba kún ó fọlọ́kùnrin joyè nígbà tí ẹ bá council NURTW ẹ wá tún lọ kó ọlọ́pàá síta wọ́n á gbélé gbọ́ láìpẹ́ ní owó dé ìdí ìrókò ẹ sọ fún wọn bẹ́ẹ̀ kó má sun àsùnpìyè bá a ṣe máa ń sọ bí eré leléyìí bí eré bí àwàdà 100% of nǹkan tá à ń sọ ó dẹ̀ come to reality. Ẹ sọ fún àwọn tó wà lájílété kí wọ́n má sun àsùnpìyè kí wọ́n má sun àsùnpìyè àwọn tó wà ní Adó ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà ẹni kí wọ́n jí gìrì àtọmọdé àtàgbàlagbà wọn. Ó ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dẹ́ o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba ẹ sọ fún wọn kí wọ́n má sùn àsùnpìyè kí wọ́n má sùn tẹ́tẹ́rẹ́. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ ní Gàngàn lánàá àti láwọn agbègbè ibì kan ní ìpínlẹ̀ Ògùn a sì ń ṣe ìwádìí lóòótọ́ fọ́nrán ti jáde àwọn ọ́díò ti jáde ṣùgbọ́n a lè rí láì lórí ọ́díò nìkan a nílò fídíò a rí àwọn àwòrán picture ṣùgbọ́n a lè rí láì ní lásán wọ́n lè send a picture láti north ìkọ̀ ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní north wọ́n á fi voice message wọ́n á fi support ẹ̀ ṣùgbọ́n a ti set àwọn investigative panel wa a ti set wọn on motion bóyá lóòótọ́ ló ṣẹlẹ̀ bóyá lóòótọ́ kọ́ ṣùgbọ́n nínú àhesọ ọ̀rọ̀ òótọ́ a máa jáde ń bẹ̀ ẹ̀yọ́ ọmọ Yorùbá gbọ́ngbọ́n làárọ̀ fàdítí a ò ní ṣaláì máa sọ o tẹ́ ẹ bá gbọ́ déédéé bẹ́ẹ̀ sì gbọ́ déédéé náà ni wọ́n ní ẹni tá à ń bá wí tó ń wà lókè fífọ̀ kò tó gbígbọ́ bẹ́ẹ̀ ni sísọ ń bẹ lọ́dọ̀ tiwa gbígbọ́ ńkọ́ ọ̀dọ̀ tiyín náà ló wà. Ẹlẹ́mọ̀kí wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra yín ẹ má sùn àsùnpìyè. Ìlú Ìfàkọ̀ wọ́n ní kẹ́ ẹ má sùn àsùnpìyè. Àtọ́ nílùú Ọ̀tà ẹ jọ̀wọ́ ẹ má sùn àsùnpìyè. Òkèrìjà wọ́n ní kẹ́ ẹ má sùn àsùnpìyè. Ìlú Ìwòyè wọ́n ní kẹ́ ẹ má díjú méjèèjì tẹ́ ẹ bá ń sùn o. Ìlú Ìlaró wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra yín gidi. Ìlú Ọjà Ọ̀dàn ó wà lára wọn náà tó wà ní red alert lọ́wọ́lọ́wọ́ báyìí ṣùgbọ́n kan tó wà ní ti Ọjà Ọ̀dàn ni wípé àwọn Ọjà Ọ̀dàn atótilétọ̀ ni wọ́n gúdúgúdú ni wọ́n ò fìgbà kan túra lẹ̀ torí náà ni tí wọ́n fi yàtọ̀ sáwọn agbègbè tá a dárúkọ yìí lára àwọn tó wà nínú list àwọn tí wọ́n máa attack lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Àwọn tó wà níjọba ìbílẹ̀ Ayétòrò à ń gbọ́ fìrìfìrì December ni wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ láti attack yín ṣùgbọ́n nítorí pé àpariwo ńgbà náà àwọn akọni wá dìde ni wọ́n ṣe farasinko díẹ̀ ṣùgbọ́n a gbọ́ fìrìfìrì pé wọ́n tún ti ń plan lábẹ́lẹ̀ o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tó bá ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ lásán kò ṣẹlẹ̀ gbé ni o ètò ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo kí ni ìjọba àpapọ̀ sọ sí wọn sọ nǹkankan kí ló kàn wọ́n àti jẹ́ pé àwọn gan ni mastermind nǹkan tó ṣẹlẹ̀. Ètò ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bákan náà ẹ sọ fún olókè Ògùn àti ní Yewa kan má sùn àsùnpìyè. Kí ni ìdí tí wọ́n ṣe fi ojú sí àwọn agbègbè yìí? Ìdí ni wípé àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ kan wà ń bẹ̀
àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ kan wà ń bẹ̀ tíjọba àpapọ̀ fẹ́ lu àwọn ará bíi láti máa bá wọn wà àwọn bíi kùsà ẹ jọ̀ọ́ àwa tí alóúnjẹgan àti ìyó lábàá wa àti ìyó ẹ má jà wá fi àyè sílẹ̀ wọ́n ní olójú òkè ńlájú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí i. ìyá mi mo Folúwakẹ́ Olúgẹ̀ ìyá mi Oyètádé Blessing bàbá mi Emmy Ọládìméjì mo kí gbogbo yín ẹ ṣé gan-an. ìyá mi mo Folúwakẹ́ wọ́n ní kí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run máa wà pẹ̀lú bọ́dà wa àti ọ̀gá mi pàtàkì Sunday Adéníyì Ìgbòho àwọn ọ̀tá rẹ̀ yóò parẹ́ àmì àṣẹ Èdùmàrè. ìyá mi Ọmọbọ̀sọ́lá wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun my brother Ọlọ́run alágbára á gba àdúrà gbogbo wa lórí bàbá wa ṣe Sunday Adéyẹmọ àti gbogbo wa o àmì àṣẹ Èdùmàrè. ẹ ká wá lọ sí Daura mo mọ̀ yà bẹ́ẹ̀ torí ibi tí mo lọ lónìí ò kò jìn ibi tí mo fẹ́ yà ló pọ̀ wọ́n ní ilé ni a ti ń kẹ́ṣọ́ ròde ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé tiwa náà tá a bá wá kúrò nílé wa á wà lọ síta ẹ̀kọ́ la kàn fẹ́ kọ́ láti ta lónìí ẹ̀kọ́ òun la fẹ́ kọ́ láti ìta lónìí kí gbogbo wa kí a lè ṣe kíni ká lè jí kèrè lójú oorun ẹ̀yin èèyàn wa ẹ fojú ara yín kí ẹ fi gbéyàwó ọ̀rọ̀ lónìí ẹ fi ti yín gbéyàwó ọ̀rọ̀ kẹ́ ẹ fojú yín kẹ́ ẹ fi wòran lónìí ó ṣeé ṣe kẹ́ ẹ má rí fọ́nrán wa tá a bá ń sọ̀rọ̀ lónìí nítorí pé àwọn àkọsílẹ̀ la fẹ́ gbéyẹ̀wò ẹ wá wò tá a bá wá ka àwọn àkọsílẹ̀ yìí tán ẹ wá fojú ṣùnùkùn wo wípé ǹjẹ́ ṣé Nàìjíríà ṣì ń exist lóòótọ́ èmi mọ̀ pé Nàìjíríà ò exist ṣùgbọ́n lọ́dọ̀ tí ṣẹ̀ṣì gbàgbọ́ pé Nàìjíríà ṣì ń exist ìpè lọ́dún 2023 ìpè Nàìjíríà ṣì máa wà fọ́nrán kan náà jáde lánàá ibi tí wọ́n sọ pé Buhari àti àwọn olórí orílẹ̀-èdè kan wọ́n jọ ń ṣèpàdé wọ́n ń ṣe kinní kan èmi ò ní òrí bẹ́ẹ̀ torí nínú àhesọ ọ̀rọ̀ èmi ò kí ń ta àwọn ọ̀rọ̀ nù torí mo gbàgbọ́ pé nínú àwọn àhesọ ọ̀rọ̀ nígbà míì òótọ́ a máa jáde ńbẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n eléyìí ń ta wá lólobó wípé ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ kí a ṣe kinní ẹ má jẹ́ kí a sun àsùnpìyè ó yá ẹ̀yin lọ́wọ́ bọ́tìnì wa lókè lọ́hùn amójú ẹ̀rọ ẹ bá wa gbé sókè. From what I am seeing, Buhari is the most corrupt and nepotistic president Nigeria has ever had. Wọ́n lẹ́ni tó kọ àkọsílẹ̀ yìí tó sọ. Ṣùgbọ́n lójú tèmi, yes, Buhari ní ìwà ìbàjẹ́ òun ló jẹ́ olórí orílẹ̀-èdè tó ń hùwà ìbàjẹ́ jù Nàìjíríà. Ṣùgbọ́n ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Buhari wípé òun gangan ló ṣí wa lójú òun gangan ló yẹ jẹ́ ká mọ̀ wípé a wà nínú ìgbèkùn àìjẹ́ bẹ́ẹ̀ àbá sì máa fi orí tì í ká máa dúpẹ́ lọ́wọ́ Buhari kàkà kí a máa ná ìka àbùkù sí Buhari ẹ jẹ́ káwa ó tètè jí ká dìde torí ojú oorun láwà. Bàbá mi Túndé Adéyẹyè a walking dead country ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín ẹ wá wo àwọn onírúurú nǹkan tí Buhari ṣe sí ìjọba ìbílẹ̀ Daura tó jẹ́ wípé 28,000 population òní population wọn òlélẹ́yìí ẹ jẹ́ kí n gbé fún wa kí gbogbo wa ó rí. The population of Daura how many children in Daura? 3,500 ewo. In what country is Daura? Daura is in Nigeria. Abi, today in Daura, living 28,032 in population. 28,032. Today in Daura, how many men there are in Daura? Today in Daura living 14,210 men in Daura.
How many women are there in Daura today? As of today, Daura lives 13,822 women. What is the average age of a resident in Daura? Today, the average age of a resident of Daura is 18 years. Kelemobi head tí wọ́n bó ṣe wà deteriorating tó. Now, how many babies are there in Daura? Today in Daura, 4,532 babies. Of these, the girls 2,211 and boys 2,320 in Daura. Ká lè mọ̀ wípé arúgbó wọn ó pọ̀ ju àwọn ọmọ kéékèèké ibẹ̀ lọ. How many little kids are there in Daura? 4,013 little kids are there in Daura. Out of this, 2,050 are girls, while 1,961 are boys. How many children in Daura? The total of the children in Daura is 3,516. The boys in Daura are 1,793 children, and the girls 1,721. How many long livers there in Daura? Today in Daura, 0 long livers. These are people who are over 100 years old. Of these men, 0, and women, 0. Olagbara. Now, ẹ wá wo nǹkan tí wọ́n ṣe fún the population of 28,032. 28,032 population. Ẹ wá wo nǹkan tí gbogbo ayé ṣe fún wọn. Let's go back to my WhatsApp. Ẹ̀yin èèyàn wa ṣe ń bá wa share ètò yìí. Ṣé ń bá wa share ètò yìí. Now, fún population of 28,032 people. Tó yẹ pé gbogbo children tó wà ńbẹ̀ 3,000 plus. Not up to 3,200. Ní gbogbo àwọn ọmọ kéékèèké tó wà ńbẹ̀. Ẹ wo nǹkan tí wọ́n ṣe fún wọn. Number 1. Federal Polytechnic Daura. The Federal Polytechnic Daura. Ní population of 28,000. 1. Number 2. Air Force Reference Hospital Daura. Number 3. Women and Children Hospital Daura. Number 4. University of Transportation Daura. Number 5. Kano Maradi rail line will pass through Daura. Rail line tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ for the past 15-20 years ó ṣì wà ńbẹ̀ tí wọ́n ti complete up till now. Now, why tó ṣe máa jẹ́ wípé the rail tó ń lọ from Kano to Maradi in Niger wọ́n channel ẹ̀gbá Daura. This is what Obasanjo could not do for 8 years. Flyover tó wà lọ́tà, Obasanjo could not complete it. It took Dimeji Bankole years láti padà wá complete flyover yìí. We had Governor Gbenga Daniel as then tí kò lè complete flyover tó wà lọ́tà. Ẹ̀rí ìnira táwọn ará ibí yìí tí wọ́n pass through. Ìlú tó jẹ́ pé the second most industrialized local government in the whole federation, the most populous black nation in the world. Then number 6, school for people with special needs Daura nìkan ṣoṣo. Number 7,
Nigeria Air Force Response Air Wing Daura. Number 8, Nigeria Army 171 Battalion Base Daura and the Forwarding Operating Base Daura. Number 9, National Directorate of Employment Central Ganga Daura. Number 10, upgrade and expansion of Daura Mini Stadium. Number 11, Sustainable Development Gold Skills Acquisition Central Zongo Road Daura. Number 12, completion of the Sake Dam Daura supplies 1 million liters of water to Daura and neighboring communities. Number 13, several SDG school projects in Daura. Wọ́n mention iye number to get several SDG school projects in Daura, which should say the project is still ongoing. Number 14, 73 kilometer 132 kVA line from Katsina to Daura and 230 and 40 MVA transformer to boost power supply in that area, which means we pay iná wọn ò kí ń lọ. Number 15, the dualization of 72 kilometer Katsina to Daura Road. How many kilometers is Lagos to Abeokuta? Just 90 kilometers. Ẹ lọ síbẹ̀. Àwa tí ó jẹ́ wípé àwa gbogbo ńlá ní resources. Àwa là ń provide tá ń generate revenue tó pọ̀ jù ní Nàìjíríà sí àpò federal government. Ẹ lọ wo state of road from Lagos to Abeokuta. Okay, let's even forget Abeokuta. From Songo, Ota. Okay, let's say from Owode, Ota to Toll Gate, Ota. Ẹ lọ wo condition ọ̀nà ẹ̀mí rò pé ọ̀nà yẹn ò lè ju 2 kilometers. Wọn ò lè ṣe àfi kí wọ́n lọ gbé ṣé sùkúùkù àbí kí wọ́n pè tí wọ́n gbé sójú títì ni wọ́n lè gbé síbẹ̀. The dualization of 72 kilometers of Katsina to Daura Road. Wọ́n ti ṣe, wọ́n ti complete it. Within how many years tí Buhari débẹ̀? Ọ̀nà tó lọ from Lagos to Badagry to Seme, ọ̀nà yẹn ò ṣe é rìn mọ́ tó bá ti dàsìkò òjò. Mo ti fi ọ̀nà yẹn hàn wá bíbá ìrì ní last year. One of my program. Ọ̀nà tó lọ from Lagos to Badagry mi rò pé ó lè ju 45 kilometers. Ó ti di complete abandoned road. And that road is meant to be West African road o, kì í ṣe kíni o, is West African road. Really tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ mi rò pé ó lè ju 5 kilometers. Really yẹn tí wọ́n lè parí for how many years? And you are telling me wípé Nigeria is working. Levinati wọ́n ní ẹ̀kọ́ bíbíire OBJ is equal to olórí Ababami Adabanija won. And Obasanjo only managed to be 15 million secret agent for the British government in Africa. Did nothing for his people. Yami Esther Robinson, when good evening, I quote. When it was a deal with this Daura, I don't know, Daura of 48,000 population. Eyekawa population of water. The population of water. Mo ṣe padà sórí Daura o. The population of water. The population of water. Ogun State. Eyeka wo 2021. The population of water. Yay, my God. This is the population of water. 163,783. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mathematics,
ẹ bá mi divide 163,783 kẹ bá mi divide ẹ by 28,032 ẹ wá wò wípé how many university ló wà lọ́tà, how many secondary school ló wà lọ́tà, how many primary schools ló wà lọ́tà tó jẹ́ ti government, how many hospitals ló wà lọ́tà tó jẹ́ ti government. Go to the general hospital Ọ̀tà ní ìyànà oko Ọbásanjọ́ ní Ọbásanjọ́ junction tójò bárọ̀ everywhere máa wà flooded ni. Ọ̀tà with the population of 163,783 ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run ọba ẹ bá mi calculate ẹ, ẹ bá mi divide ẹ 163,163,783 divided by 28,033 28032 and 32 28032 mo fẹ́ rí calculation ẹ̀ lórí agbágbé ẹ jọ̀ọ́ ẹ bá mi calculate ẹ̀ 163,783 and what divided by 28,032 gbogbo ọ̀nà tó wà ní Ọ̀tà all the nooks and crannies of Ọ̀tà tabani ka calculate ẹ̀ ó pọ̀ ju àrírò ẹ̀rí kò lè ju 20 kilometers all nooks and crannies of Ọ̀tà from Ọ̀tà to from Ijoko to Sango, from Sango to Ojuore, Ojuore to Osi, Osi to kí lorúkọ ẹ̀ to ìyá ọ̀nà kí lorúkọ ọ̀nà bíbá ọ̀nà Ìtẹ̀lẹ̀ road. From there kẹ́ ẹ̀ tún wá padà ẹ̀ tún wá mú Àtàn Ọ̀tà Oníbùkù Ẹ̀múmọ́ dé Ọbásanjọ́ Ẹ̀múmọ́ kò ó pọ̀ ju àrírò ẹ̀lú 20 kilometers with a population of 163,783 kí wá wo the population of Daura tó wá jẹ́ 28,032 ẹ̀yin èèyàn mi ṣé Nàìjíríà ń work àbí Nàìjíríà ò ṣiṣẹ́ ọlágbára ẹ wòye project tí wọ́n ṣe fún wọn bẹ́ẹ̀ how many projects ni federal government of Nigeria ti execute fún àwọn tí wọ́n ń gbé lọ́tà the second most industrialized local government in the whole country. ìyá mi Kíkẹ́ lọ́mọ Láfíàjì bàbá mi Waris Jinadu ìyá mi Esther Robinson mo rí what the deal with this Daura Levinati Adabanija that baba na CIA jare bàbá mi Waris Jinadu wọ́n ní all these projects and location 419 is looking mosquito net budget to loot in 2021. Mami Adédèjì Túnjí, God bless you my good brother for the good work that you are doing. Ìyá mi Kíkẹ́ lọ́mọ Láfíàjì wọ́n ní olóore àwa ọmọ Yorùbá ni Buhari jẹ́ bí kò bá fi ìyà jẹ wá Ìgbòho kò ní jáde. Mami Levinati number M15 is secret agency in UK like CIA in USA, not 15 million. Not 15 million. Mami Oni at Waris, they borrowed 200 million naira for mosquito nets. I swear I have not seen a single mosquito net. Bullet very. Bullet very. Levinati, one in mad country, our common animals, ẹgbẹ́kẹ́gbẹ́ animals, they wear agbada bẹ́ẹ̀ni. Àwọn Malians, yes, mo rí ìyá wa tí mo rí ẹni tó ta àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àwọn Malians wọ́n ti cut ties pẹ̀lú France báyìí wọ́n fẹ́ bá France ṣe kankan mọ́. Bàbá mi Waris Jinadu wọ́n ní all these projects and location 419 are busy with mosquito net budget to look. Okay. It's an insult on the animal kingdom to call Nigerian politicians animals. Wallahi.
Ìyá mi Kíkẹ́ Lọ́mọláfẹ́ wọ́n ní ṣe bí gbogbo ohun tí wọ́n ń kí gbogbo ìjọba ìbílẹ̀ ṣe fún gbogbo àwọn bandit nìyẹn. Mami Adédè Ọlọ́run ọba yóò gba agbára lọ́wọ́ gbogbo àwọn olórí tí kò ní àánú. Ọ̀tà local government is 873 kilometres. Bẹ́ẹ̀ ni 870 local government nìyẹn mà. Ẹ mú Adó Odò Ọ̀tà, ẹ mú Adó mọ́. Àníkàtì ẹ̀yọ Adó kúrò ń bẹ̀ nínú Ọ̀tà nìkan. Ọ̀tà Ṣàngó Ìjókòó. Ọ̀tà Ṣàngó Ìjókòó nìkan ṣoṣo. Káàtì ẹ̀ sọ pé Ọ̀tà Ṣàngó Ìjókòó nìkan ṣoṣo. Ẹ̀yin ti mú gbogbo Ọ̀tà local government lẹ́yìn sọ yẹn mà 873 square kilometre. Ṣùgbọ́n a ní nínú Ọ̀tà nìkan ṣoṣo. Ọ̀tà ẹ mọ̀ pé Ọ̀tà ló ní Ṣàngó, Ọ̀tà ló ní Ìjókòó. Káwa ní Ọ̀tà nìkan ṣoṣo. Káàtì ẹ̀ tún wá mú títí lọ dé Àtọ́. Ká mú wọnú Ajégúnlẹ̀ lágbègbè ibẹ̀ yẹn dé Sokoto road, ká mú gbogbo ẹ̀ pọ̀. Now, number 15, the 16th project, 50-bed maternity center at the Daura General Hospital built under the name of the First Lady. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiyín ẹ lọ sí Àyìnkẹ́ house ní Ìkẹjà, ẹ lọ bí Àyìnkẹ́ house ṣe wà ní Ìkẹjà bó ṣe rí. Number 17, Saimeka Ofo A-Library, Daura. Àwọn mélòó ló fẹ́ lọ sí library yìí? Number 18, 400,000 litres capacity solar power water system by NNPC and Belema Oil in a joint venture with Jack Rich Tain Foundation. 400,000 litres capacity solar powered water system. Àwọn pé tí iná bá lọ ńbẹ̀ ní ti ìjọba solar energy wà tó máa gbé wọn. Number 19, several works of rehabilitation, expansion, reactivation and completion of abandoned and existing projects including roads, schools, drainages, water projects, etc. But in Lagos State, with a population of over 25 million, wọn ò lè kó drainage lásán. And you are calling yourself one Nigeria. Gbogbo àwọn owó tí à ń borrow, gbogbo àwọn owó tí à ń borrow, ibi tó ń channel sí leléyìí. You better wake up before it is too late. Now, number 20, NDE cosmetology training and distribution of cosmetology packs to 1,000 women in Daura. To 1,000 women in Daura. Ẹ ṣeun púpọ̀, ìyá mi Grace David, ó ní ẹ kú ọjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú mà, báwo lọ́jọ́ yín? Now, another one, this is another one, number 21, 330 kilovolts / 133 kilovolt power substation in Daura. Ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún mi, báwo ni iná ṣe fẹ́ máa lọ lágbègbè yìí? Now, ẹni tó wá kọ̀rọ̀ yìí, only what this trend shows is that constitutional oath of office sworn by Mr. President is not being adhered to because the oath obliges the president not to allow his personal or tribal interests to becloud his national governance decision. This is what our leaders don't have in Yoruba land. But our people are ready to defend our constitution and watch their people being killed on daily basis in thousands and in millions, while our enemies are there busy building their nation in our own expense. Ṣùgbọ́n àwọn tí wọ́n pera wọn lólórí yìí lọ́dọ̀ tiwa wọ́n wò wá wọ́n pa wá wọ́n then defend the constitution tí president ò lè defend. The building of almost 100 major federal institutions and projects in one town, almost 100 major federal institutions and projects in one town of Daura only because it is hometown of the president is a total negation of the constitutional position of the president of Nigeria as someone who should be feared
to all constituencies irrespective of his own personal advantage or interest. A town of 28,000 population nígbà tí ẹ bá ń build over 100 federal projects over 100 federal projects sílùú kan ṣoṣo tí kò wọ 30,000 and ìlú tó dẹ̀ ní 25 million population ó wà bẹ́ẹ̀ ó build just only single project síbẹ̀, not even a drainage, not even 10 meters drainage from the federal government. Ṣé equality wà ní Nàìjíríà? Ẹ jẹ́ wá gbé ojú mi jáde síta ká wá bára wa sọ̀rọ̀ ká tó lọ sí the next article lórí meeting tí àwọn Afẹ́nifẹ́bi tí wọ́n ṣe. I am not here tonight láti bú anybody, mi ò wá bí láti bú anybody, ṣùgbọ́n a wá láti sinra wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Okay, want Jinadu for the record. Okay. Daura race line. Was this not the same rail train the rescue fire squad were using cut stem tree and leaves to quench a train to cut fire in location 9? They will soon borrow $500 million to deal with cockroaches. Bẹ́ẹ̀ni, wọ́n ti sọ ń sìn wọ́n ní borrow must continue. Once that is okay, come out your subsidy. Therefore, before this year runs out, be expecting the debt, Nigerian debt, to rise up to at least $200 billion. Be expecting it. No. Last week, please show this to the world. Ijinle Igboho Media. Kí lẹ ní kí n show? Kí lẹ ní kí n show? Ẹjọ́ ṣe lè rán mi létí sá. Now, a ní láti sinra wa nígbẹ́rẹ́ ìpàkọ́ ni. But there is no country called Nigeria anymore. This is the time láti rise up to the occasion. Ó ṣì bá ní kò tí ì bàjẹ́ because it's not too late. Not too late yet. There can never be equality in this type of system. Never. Ẹ wo project yẹn. Now, a ti paro restructuring for years, for decades. Láti gba Abiola, láti paro restructuring. Agbébẹ̀ títí wọ 1999. Nígbà tá padà sínú democracy. A ti paro restructuring. Goodluck débẹ̀ lọ́dún 2014. Ó gbìyànjú tó lè ṣe. Ṣùgbọ́n wọn ò jẹ́ kí wọ́n ní Russia is about to go to war with the West. Nigerians can't even contribute anything to settle the dispute. Ẹ sà, ẹ má tanra yín jẹ. Kí ni Nigeria ní tó fẹ́ contribute? Even ní West Africa gan, ṣé Nigeria lè contribute anything? Nigeria has nothing to contribute. Ẹ má wọlé tanra yín jẹ. Ìgbà tí Buhari ń bọ̀, ó fi restructuring ló fi tù yín lójú lára àwọn nǹkan tó fi campaign. Ṣùgbọ́n immediately tó débẹ̀, ó tú ẹ̀ sí side ibì kan. Ṣé ẹni tó ṣerú project yìí fún àwọn ènìyàn ẹ̀? Over 100 federal projects tó ṣe sínú ìlú kan with a population of 28,000 people. How many populations are you in the western region? I mean in the southwest? Tí kò lè ṣe one single project, federal project sí southwest. Ó dẹ̀ sọ fún yín pé ẹni tó bá fẹ́ kú ló máa kú. There is no restructuring. If you want to restructure Nigeria, go to the National Assembly. Ó dẹ̀ ti mọ̀ pé tó bá dé National Assembly, wọ́n máa fagilé nítorí àwọn ló pọ̀ jù ní National Assembly. Why are we deceiving ourselves? Why are we deceiving ourselves? Ọ̀rọ̀ yàn kọ́ lẹ́yìn ní ká dá sí ọ̀rọ̀ lù.
ọ̀ranyàn kọ́ ní ká sọ̀rọ̀ ìpè àsọ̀rọ̀ ìyẹn mi pé dìdìrín ni wá. bẹ́ẹ̀ ni bàbá mi Levinati wọ́n ní no since Awólọ́wọ̀ we were shouting for restructuring. kátà ní pé nígbà Awólọ́wọ̀ sà but when Awólọ́wọ̀ was there regional system of government and practice the regional system of government was abolished in 1966. Okay. No. Stay charging. Close the door behind you, okay? Now, in 1966, no one abolished regional system of government. And since then, we have been calling for restructuring. But láti ìgbà yẹn, àbúrí kí lorúkọ ẹ̀ tí wọ́n lọ ṣe ní Ghana ní 1966. Ẹ̀wọ̀n nǹkan tó gbẹ̀yìn 1966/1967, early 67. At the end of the day, Gowon ò múlò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ wá wò láti ìgbà yẹn. Ẹ wo ipò tá a wà lẹ́nìí. Ẹ wá wò ní ìlú kan ṣoṣo. Àwọn bàbá kan dẹ̀ sì jókòó sójú kan. Wọ́n sì ń pariwo restructuring. Tẹ̀dẹ̀ mọ plan àwọn ará bí yìí tí ò kì í ṣe pé wọ́n fi bò rárá. Ìgbà tí wọ́n massacre àwọn èèyàn ní Benue. The governor of Benue State ó fi lẹ́tà àwọn fi hàn. We are coming up to take over your land. Gbogbo eléyìí lẹ́yìn gbọ́. Kì í ṣe pé bóyá wọ́n sọ lásán. Wọ́n gbé ìgbésẹ̀ towards it. They are killing from the east to the west to the north and to the south. Wọ́n sọ fún wípé we want to take over your land. Ẹ dẹ̀ ṣe ń pariwo restructuring. Wọ́n ní ó lọ sógun Ọ̀fà ó pa 6 lógun Ọ̀fà ìgbà tó ń bọ̀ ló pa àwọn 6 láyò 6 ó tún wá fẹ́ wọ ló pọ̀ ó tẹ̀ máa adìyẹ 6 pa. Oníbójú ò bá dá tọ̀hún ojú adá ti bí. Àwọn tó lọ sádò wọ́n mọ́rin tí wọ́n ń kọ ládò wálé bó tẹ̀ jẹ́ pé ìlú ibẹ̀ ará alé ò gbọ́. Tí a bá tẹ̀ ní pé òkè nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wípé kò yé wa. Èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ńkọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ̀yin bàbá. A fi Ọlọ́run bẹ̀ yín. Fídíò tí a kọ́kọ́ nà sórí agbágbé. Ẹ wo éèjì tí Gowon tó ṣe kíni tó jẹ president. Ẹ wo ìjọba Ọbásanjọ́ ńgbà tó di president. The first permanent secretary of Nigeria to the United Nations at the age of 26. Ìgbà wo l'Abacha ti wà nínú ìjọba tó ti ń ṣèjọba? Most of them 22, 23, 24. Mo rọ́mọ 45 years lónìí tí kò tí ì lè dá yàrá kan gbà. Kò gé lápá kò gé lẹ́sẹ̀ o. Yàrá kan ṣoṣo kò tí ì lè dá gbà. Ọmọ 45 years. Ṣé bó ṣe yẹ kó rí leléyìí? Ẹ wo analysis bàbá wa lánàá. Ẹ wo analysis. Wọ́n ní gbogbo àwọn kan tí bàbá Awólọ́wọ̀ tó build fún wa with agriculture kókó obì pẹ̀lú tax ọ̀tọ̀. Gbogbo ẹ̀ la gbọ́. Why are we still shouting restructuring? Tí Buhari dẹ̀ ti sọ fún yín wípé there is nothing like restructuring. Ṣé ẹ fẹ́ kàn déédéé dìde ká ẹ lọ restructure Nàìjíríà fúnra yín? Is it possible? Ètò yẹ pé àwọn dictators ló wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ bá sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá gun òkè báyìí ká ẹ forí sọlẹ̀ ká ẹ forí dólẹ̀. Kò change mind wọn. Why are you deceiving yourself? Why are you disturbing yourself? For crying out loud. How many times Baba ẹ ti ń lọ? You are very close to your grave. Especially Baba wa Adébánjọ at 90 something. Should have done something better. Ojú yìí ni wọ́n ṣe bí Àjímọ̀bí. Àjímọ̀bí is gone. Akala, how old was Akala? He's gone. Ẹ̀yin àti àwọn bàbá wa Awólọ́wọ̀ lẹ́jọ́ ń ṣèjọba ńgbà náà.
you are part of the system. ẹ mọ̀ nǹkan tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n ní stock fún wa, ikú òdòjú àrùn òdòṣù, kí la fẹ́ máa sọ nípa yín. Article the communique tí wọ́n issue, tí àwọn Afẹ́nifẹ́re issue, I will go through it. We're going to brush through it again tonight. Do they have the love of masses at heart? Tó bá ní wa lọ́kàn, wọ́n lè lajú ojú wọn sílẹ̀, kọ́ ní pé wọ́n pa àwọn èèyàn wa, kọ́ dẹ̀ ṣe máa pariwo restructuring. It's not compulsory pé kẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣùgbọ́n ẹ má pa òkúta sí gàrí wa. Nǹkan tá a gbé dání. We need Yorùbá nation. Tá bá gba Yorùbá nation lénìí, àwọn tí wọ́n jà fún Yorùbá nation yìí nìkan kọ́ ló máa jẹ gbádùn. Let's go back to the foundation. Foundation Nigeria ó ti wà faulty, ó ti wà feeble, ó wà shallow. Now ẹ jẹ́ ká pull it down once and for all. Ẹ jẹ́ ká dig a foundation on this solid rock so that a lè build the solid structure. Àwòkọ́ṣe ni wá ìran Yorùbá, àwòkọ́ṣe rere ni wá. Ọpọlọ tó wà lórí wa tá a fi ń build another man's country, tá a fi ń build the economy wọn. Why tí ẹ ṣe support wa so that a lè bring àwọn ọpọlọ yìí back home láti build the nation wa. Ẹ wòye Nigerians, ẹ wòye ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, tó wà ní cabinet wọn ní Amẹ́ríkà, tó wà ní ìjọba wọn. Go to Canada, ẹ rí àwọn ọmọ Yorùbá nínú cabinet wọn. Bẹ́ẹ̀ á káàkiri orígun mẹ́rin àgbáyé tá à ń set pace across the world. Ẹ wá wo landmass wa nílẹ̀ Yorùbá. Ẹ kàn yẹn visage kẹ́ imagine pé àwọn brain ta ní tá a fi build another man's economy in abroad yìí, tá bá gbé brain yìí padà wá sílé, tá bá wá fi jókòó ká fi build the nation wa. Ìwọ̀nba péréte tó wà l'Amẹ́ríkà, effect tí wọ́n ń yọ positively l'Amẹ́ríkà. Ọmọ Yorùbá tó ní 3 airports ní UK, káàkiri orígun mẹ́rin àgbáyé, àwọn ìwọ̀nba tó wà ní Canada tó ń bá wọn ṣèjọba, wọ́n rí impact wọn nínú government. Àwọn tó wà ní UK wọ́n rí impact wọn nínú government. Àwọn tó wà ní Japan, àwọn tó wà ní Germany, àwọn tó wà ní France, àwọn tó wà káàkiri across the world. Kí wọ́n wò wípé experience wọn ní l'Amẹ́ríkà, tí wọ́n ní ní Germany, tí wọ́n ní ní Brazil, tí wọ́n ní across the world yìí, kí wọ́n gbé experience wa, diversity tí wọ́n ní ní UK tó ní everywhere, kó wá gbé wá, kó wá jókòó sí Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, kó wá fi build Yorùbá. Náà wọ́n kàn wọ́n pé báwo nílẹ̀ Yorùbá ṣe máa rí within 5 years. Why don't you speak out? Tẹ́ bá ń bẹ̀rù ẹ̀mí yín, kò sí àǹfààní kankan tẹ́ ní at your age tẹ́ ń gbélé ayé. Who knows, today or tonight might be your last day on earth. This very minute might be your last minute on earth. Why? Ẹ̀yin àgbàlẹ̀ ní ṣàkátà pàrà là ń sítán tó bá ti ń fa òtí di takú arápá. Why don't you sit up once and for all? Say the truth. Only you will know the truth, and the truth shall set you free. Allow the truth to set you free. Allow the truth to see you off to your graveyard, to your grave. Ẹ̀ńbẹ̀rù ẹ̀fẹ̀ kú, ó ní ẹni tó ń du ẹ̀mí ẹ̀ yóò pàdánù ẹ̀. Cast your bread upon the water, and many days later you shall find it. Let people talk about you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I'm not insulting anybody. I'm not being rude to anybody tonight. I'm just saying the facts. Nothing but the facts. Because we need our nation. We need to be free. Ká kúrò nínú bondage táwa yìí.
wọ́n ti blindfold àwọn ènìyàn wa, wọ́n ti subject wọn sínú poverty, suffering and smiling. They are dying by the day. Jẹ́ kí n wá àtẹ̀jíṣẹ́ tó wà lójú agbègbè maybe bíyà worries Jinadu. Wọ́n ní no running water infrastructure and public latrine to share. Okay. Living. Only Jile. How many times did I call you a metasa? We can sit and talk all day. I go to all media activities platform. I listen all the time. Please let us do something, especially to feed our people. Yami Cops, Fisher Doll, Princess Dorcas, Ekweto, Baba Ijele. Is Yoruba nation we want. Restructuring will never work. Esa, Baba mi Levinati. That is why you come in. And that is where I come in. Our primary assignment as media is to talk. We need to talk and educate our people. And if you don't want to talk, how do we educate our people? How do we educate our people? Tabasoro, how do we know that over 100 projects ni wọ́n ṣe sí Daura? Tabasoro, how do our people know wípé òkè òtàbá délẹ̀ ìlérí àwọn nǹkan tí a máa jẹ̀gbádùn lélẹ́yìí? We will continue to talk. That is where you come in. Then, kí ni nǹkan tẹ́yìn náà fẹ́ contribute? That is where you come in. Let us, tàbá ṣe ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká máa gbé ìgbésẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. How do we affect the lives of our people who back home positively? Jẹ́jẹ́ mo pé bá ṣe ń sọ̀rọ̀ tó yìí náà, we are doing our best as a media man. Tí n bá kúrò lórí ètò, inú meeting kan ni mo ti wá sórí ètò yìí, ó ní ìta discuss níbẹ̀. Tí n bá tún kúrò lórí ètò, I am going again to another meeting. Bóyá ó di 4 o'clock, 5 o'clock láàárọ̀ kí n tó sùn. Lórí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni, how do we affect the lives of our people back home? Now, tẹ́ bá wo àwọn ènìyàn wa lé lónìí, ó ní àwọn kan tá send nǹkan kan sílẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí, just for their own lives, for the betterment of their lives, and láti lè secure life wọn. Wọ́n láti gba owó, wọ́n gba nǹkan tá send sí wọn, wọ́n dẹ̀ ń sọ wípé àwọn ò ní lò ó. Then what do you expect us to do? We cannot force them. Perhaps education yẹn ò tí tó. That is why we need to continue talking. Ọ̀pọ̀rọ̀ kákan lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní bí náà bá tán lórí ẹ̀jẹ̀ tán lè kánná. So ẹ máa wò pé bóyá ẹjọ́ ti pọ̀ jù. Then, kí ni contribution tẹ́yìn fẹ́ contribute sí nǹkan tó wà nílẹ̀ yìí? You can call. Lábẹ́ aṣọ pé okay o, this is what I want to contribute. Fún àwọn ènìyàn wa, or let's come together. And you never can tell. Mọ̀ bóyá àwọn ẹgbẹ́ kan wà ní abẹ́lẹ̀ tí wọ́n ṣe iṣẹ́ takuntakun láti fi enhance life àwọn èèyàn wa. We are doing it, we are doing our best. So that is where every individual, tí mo ṣe máa sọ pé we don't need to wait for one another. Láti lè jẹ́ kí impact wa kí ó hàn ní ìlú. We don't need to wait for Igboho to defend our people. We don't need to wait for the media láti educate àwọn èèyàn wa. We don't need to wait for the NGOs láti ṣe nǹkan tó máa jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ wípé we need to go ahead, we need our Yoruba nation àbí láti jẹ́ kí life wọn, láti better life wọn nílé. So if we stop it, nothing will work. Nothing will work. So every individual ló ní iṣẹ́ tó ń ṣe. Ẹ lè stop ojú pé ojú máa ríran o. Nítorí wípé kí n máa wòran mọ́ òun máa là nítorí pé kí ni a fẹ́ máa gbọ́ràn. Àbí kẹ́ sọ pé block your ears because I want to see. It's not possible. Gbogbo wa pátá la ní iṣẹ́ tí kálukú wa máa ṣe. Iṣẹ́ ọwọ́ yàtọ̀ sí iṣẹ́ ẹsẹ̀. Basically 100% àwa media ń ṣe ló yẹ ká máa sọ̀rọ̀, kò tẹ̀ yẹ ká dá sí àwọn iṣẹ́ tá à ń ṣe lábẹ́lẹ̀. But tó bá jẹ́ ti security, you will see us there. We contribute our time, we contribute our resources, we contribute everything about us, and we even risk our lives. Most of us cannot go back home now.
because if we should go back home, it won't be late for. They will pick us right there at the airport. So we cannot stop talking. Assume. Only we need to distribute bags of uncooked rice and beans, etc. for hungry people back home. We need to feed them before we can have the moral authority to tell them not to collect money or food from politicians. One journalist hang out a video of how railway workers battle train fire with leaves. They said they deliberately damaged the roof of the House of Assembly so they can claim 37 billion naira to repair it. I say mad country. Omobala, only good talk. Truth remains itself. It can never be twisted. Eshem Pupo. I am so desperately concerned about the hungry back home. I swear the least anyone deserves in life is food. Omobala, I greet you. Have you discussed with Olotu about what we're planning with Baba on your show? They are too hungry to listen or care. Olotu, so we should stop talking, sir. We should not discuss anything on here again. We should not educate them anymore. That is what you are trying to say here. Because we want them to eat food. Yes, sir. It doesn't work that way, sir. I'm very sorry. It doesn't work that way. Because there are so many people to hear through our programs. No matter when you send the millions of dollars, send the or billions of dollars, send every year. Show you one lock up. We send money to them. A momoyeti pelu big condition share momoyeto jabola rabisile every month. But when you talk to them about Oduduwa Nation, some of them don't even care. They don't listen. They will still go ahead and collect owo. So if you think we should stop talking, to me personally, sir, I'm sorry, I cannot stop because I need to educate them. Anybody that cares to listen, when they need to buy late kokbo on TME so fun ijo, and if they don't listen, it's not mandatory because I'm not forcing anybody to listen. I am not forcing anybody to listen. If they care, let them listen. If they don't care, let them not listen, sir. But we cannot stop. Try it, Lenny, sir. Try it. And in no àdúgbò yín, ẹ máa send $1,000 ládùúgbò yín ní street yín. Be sending $1,000 sílé every month. You pay ẹ máa fi ra rice fáwọn èèyàn wa. Ẹ má wá bá wọn sọ̀rọ̀, ẹ má sọ anything. Àbí kẹ́tì ẹ máa kàn bẹ́sẹ̀ fún wọn lóúnjẹ, ẹ máa try kẹ́ máa evangelize fún wọn. Ẹ máa sọ fún wọn, we need Oduduwa Nation, we need Oduduwa Nation. You don't tell them why they need Oduduwa Nation. Why we are suffering. Why we are where we are today in Nigeria. Ẹ má sọ fún wọn bẹ́ẹ̀. Now, kó wá di time tí wọ́n campaign for election, kẹ́ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ kàn ní kọ́kọ́ ọjọ́ tí wọ́n bá wá fún councillorship lásán, àwọn tó bá wá fẹ́ campaign fún councillor. Àwọn tó bá kàn fẹ́ lọ fún constituency lásán, kàn wá gbé video, kàn wá bẹ̀rẹ̀ sí ní ṣe video fún yín. Kẹ́ wá wo population àwọn tó máa jáde, bóyá wọ́n máa jáde àbí wọn ò ní jáde. They will take your money, they will eat your food, they will wear your clothes, they put on your shoes. And at the end of the day, nothing will happen. So I am doing my duty and I'm performing my duty. So I cannot stop. And it's over febo, go listen. And it's over febo, it's not compulsory. So that is just it. Yemi Adeyemi Olayiwola, don't mind some people. We appreciate you all. Only God can reward you. We talked about working from one local government area to another. We can find out how much 100 bags of rice will cost them. We will take steps to procure it and arrange to distribute it. Now, sir, PDP will come. Some people will come out. Many people will come out. They will collect money from them. APC will come for campaign. The same set of people to go lower PDP. We also go there and collect money. ANC will come. That same people will go there and collect money from them. SDP will also come.
the same set of people will go out. Our people can never be satisfied. So that is all I have to say. Don't let me be distracted. So let me go to our Afenifere. So meeting one. Let me go to their meeting, their communique. So I cannot bring down my program because lára àwọn tí wọ́n mú ní ìgbà kìíní nílé Sunday Igboho ẹ bèrè lọ́wọ́ Ọmọọba Lánàá, we spent over 15 million naira fún freedom wọn. Ìlànà Ọmọ Oòduà fún wa ní 3.5 million ní mídíà ni o, àwọn ẹgbẹ́ kan fún wa ní 1.5 million. Àwa mídíà la mo bá ṣe raise 15 million naira yẹn. Ìgbà tí wọ́n jáde tán wọ́n padà tún wá fi bí ṣú wa ni, but that's just by the way anyway. So we'll continue to talk anyway. So that is it. Now let's go to Afenifere. Our time wa ti lọ gan lẹ́ni. Now ẹ jẹ́ ká kàn ká nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ ṣe tí wọ́n sọ fún ìjọba. Wọ́n ní before and after independence, various efforts are being made to have a country, Nigeria, that everyone would be proud of, a country in which everyone lives a happy life and there is life more abundant for all. Afenifere, however, has no doubt whatsoever that the country can never get out of its present lodger, let alone develop, unless there is restructuring. And this restructuring we have been talking about for ages. We have been talking about restructuring. This restructuring, the Nigerian government says there is nothing like restructuring. Shefe Folo, Kewalo Sope Mati Joko was Afenifere. We have restructured Nigeria. It's not possible because one more effect restructuring. Bẹ́ẹ̀ ni sà, bàbá wa Levi, èmi consult èmi ni, yes. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín sà. We are taking steps. Sà. Bóyá tí mi ò bá comment lórí comment yín dáadáa. When I have never asked presenters not to talk, I just think we can spend more time organizing the humanitarian effort. The effort is going on, sir. Mr. Levy, sir. I believe it. The program this step is coming out F1 in 1 week or 2 weeks. We are working on it behind the camera, sir. We are working tirelessly on it. Kì í ṣe pé àgbédání. We are working on it, sir. If I can get your number, tabale get number yín or tabale message me privately. We have a lot to talk on this. We have a lot to talk on it. We really appreciate this point. Raise. It's necessary. It's very compulsory that we do that and we take that step. And when they are sure in leni, move your way so you are 100%. Ẹ kí n gbé ojú mi jáde kẹ́rì. 100% assurance ni mo fún yín wípé ó pẹ́ jù in the next 1 week or 2 weeks. Ìgbésẹ̀ yìí máa jáde tí gbogbo wa máa rí. So then we will need your contribution. Personally, we need to contact you. We need to talk. Ìgbésẹ̀ ń lọ lórí ẹ̀ gan tí a ò sùn. Almost every day là ń ṣe meeting lé lórí and it's going on. And I am very sure by the special grace of God, we are coming out positively very soon. So, but bó ṣe máa jáde, irú àwọn èèyàn tó wà ńbẹ̀, ìgbésẹ̀ yẹn, that one I cannot say for now because kò tí ì máa sure. Ó ṣì wà ní embryonic form. Bàbá mi level, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. So, ẹ má bínú. Now let's continue. While we are doing that, we will continue to talk until we do what? Until we get there. The meeting found that one of the things
that has been a great cog in the wheel of Nigerian progress today was the rubbishing of the federalism, meaning that the true federalism must be allowed to be effectively operational immediately. In other words, states and local government councils must be allowed to enjoy self-governance as provided for them in the Constitution. Number 3, Afenifere is convinced that restructuring on Nigerian states before the 2023 general elections is available. It's achievable through the adoption of the report of the 2014 National Conference and the 2018 Malam El-Rufai Committee of the APC on true federalism with desirable modification where necessary. Now, ẹ̀yin bàbá Afẹ́nifẹ́re, you better don't disturb yourselves anymore. Do not even go there. Do not go there. The long you continue, the more you continue to talk about restructuring, the more headache tẹ́ máa fún yín. Then ẹ̀ẹ́dẹ̀ máa lose confidence àwọn ọmọ Yorùbá. Take it or leave it. Because I'm wípé Nigerian government will never allow restructuring to see the light of the day. Ẹ má wulẹ̀ tanra yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. This is the time. As I always say, we need your own contribution. We need my own contribution. We need every individual's contribution, both collectively and individually. Let's liberate ara wa from this mess. We can become a great nation within 2, 3, 4, 5 years with the area of resources to on deposit sínú ilẹ̀ wa. Then the human resources to scatter across the world. Gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrì. We need your contribution. Gẹ́gẹ́ bí bàbá wa Lẹ́wà Ìbọn ṣe sọ. Yes, if that aspect níbi tí àyè fẹ́ channel agbára yín sí to empower our people back home, to feed our people back home, we need you to rise up now. We don't need your money. In this aspect, we don't need your money. We just need that contribution. Okay, ebi mama supply two bags of rice every month. A bag of rice every month. We will really appreciate it. We are going to provide a store. See, you see, then how to distribute it evenly. Then we will now teach the federal government of Nigeria, location 419, how to run a government. Government to jẹ́ pé own work, we will teach them how to do that. Ẹ má wò pé bí ayẹ wọ́n tún fẹ́ fi kówó jẹ wọ́n ṣe kíní kan. No, we don't need your money. Anything tẹ́ bá fẹ́ provide, ẹ provide díẹ̀. Bó ṣe máa débi tó máa dé channel yẹn, nobody ó máa wà accountable fún. Lójúlé sójúlé, you be seeing it. Báwo yẹn wá ṣe ń distribute? Lóòótọ́ bí bàbá wa Lẹ́wà ṣe sọ, bí oúnjẹ bá ṣe kúrò nínú ìṣẹ́, tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Nítorí pé ẹ̀wọ̀n nǹkan tí wọ́n ṣe fún wa, wọ́n ṣe wa mọ́lé, wọ́n jẹ́ kó oúnjẹ wọlé, wọ́n tún wá mú àwọn ẹran wọn, gbogbo àwọn ọba nǹkan tá à ń gbìn, wọ́n fi ń jẹ, tá a bá tún sọ̀rọ̀ wá tún pa àwọn èèyàn wa, kí ló tún kù? Wọ́n ti ṣe wa mọ́lé bámbám. Now, we need to make our people back home comfortable, yes. Then our people back home also, we need them to help us so that we can help them too. Because some of them who are today, they are not helping the situation. Therefore, they are not encouraging us to our lab brought. To sacrifice the time, sacrifice the resources, to lay down lives. They are not helping the situation. But we know
That's just the beginning anyway. We are going to get there very soon by the special grace of God. Yeah. Only Baba mi level, only at worries. It may not be enough, but it's something. And maybe more people will join the effort if they see what has started. Yes. Yes, we are on it. So Baba mi level, please, if you can message me, we need to talk. We need the like-minded people. Láti lè ṣe, the courageous people, the like-minded people, láti lè gbé ìgbésẹ̀ yìí. Ẹ ṣé púpọ̀ ìyá mi ọmọ bá lànà. Wọ́n ní relax sir, we know you well and your passion and contribution on all media platforms. God bless you sir. God bless you. Bàbá mi ẹ ṣé gan. We really appreciate you. Bẹ́ẹ̀ ni, ṣe ti gbọ́, wọ́n ní ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń tà sí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ò kí ń tà sí. Ọmọọba Lànà ní àti Levi, we never sleep o, including Bàbá Ìjìnlẹ̀, planning and strategizing. Ọjọ́ Sunday mọ́júmọ́ Monday àsùn, ọjọ́ Thursday mọ́júmọ́ Friday. A parí meeting ní 6:30 a.m. láàárọ̀ lọ́dọ̀ mi bí. Mo tún wọnú another meeting ní exactly 7 a.m. A parí ẹ̀ ní 11 a.m. lórí kó lè dá náà ní ilẹ̀ Yorùbá náà ni. Ṣùgbọ́n mi ò blame àwọn èèyàn wa torí pé ẹni tí ò bá join ni wa, tí ò bá mọ nǹkan tá à ń ṣe, kò lè mọ̀ wípé bóyá à ń ṣiṣẹ́. Ṣùgbọ́n kí Ọlọ́run kí ó dé ìgbìyànjú gbogbo wa kó dé ládé. Lóòótọ́ à ń jà fúnra wa. Ẹ má jà sọ pé ilẹ̀ Yorùbá là ń jà fún àwọn èèyàn wa tó wà lẹ́nìkan là ń jà fún. We are fighting for ourselves too. In the sense pé tí wọ́n bá gbalẹ̀ wa lẹ́ni, akọ̀mọ̀ àwọn ọmọkùnrin wa kọ̀ máa sọ pé my dad was once in Nigeria. My dad was our country used to be called there used to be a country called Yoruba. There used to be a tribe called Yoruba. Used to. Ìní pé a ti di ìgbàgbé. So we are fighting for ourselves as we are fighting for our people. Tábà dé àgbà tán, ilé náà la máa padà sún ilé làbọ̀ sinmi oko. So we are doing it. We are sacrificing our time. We are sacrificing everything. Ẹ ṣé gan, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àti lo àsìkò lónìí. 3 minutes to 1 a.m. 3 minutes to 1 a.m. in Turkey. We are still on air. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣé gan. God bless you gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ tí ẹ ti bá wa contribute lénìí. Psalm 41 Bíbélì mímọ́ Yorùbá òde òun fún adarí orin. Psalm orin Dáfídì orí 41 ìbùkún ni fún ẹni tí ó ń rò ti aláìní, Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú. Bẹ́ẹ̀ ni ẹ ṣé gan. Wọ́n ní ẹni tí ó ń bomirin ni òun náà ni a ó bomirin. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun. Bàbá mi Waris Jinadu wọ́n ní fake rice pyramid ó wà ń bí ẹ jẹ́ kí n gbé jáde fún yín. Fake pyramid. So ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a máa ẹ jẹ́ kí a máa fi eléyìí kí a máa fi ṣe ìlọ ànírè jù báyìí lọ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tí a sọ ká gbé yẹ̀wò. Gbogbo ọmọ Yorùbá pátápátá a nílò contribution wa kí Ọlọ́run ọba kí ó mú wa délẹ̀ ìlérí, káwa náà kí a ran Ọlọ́run ọba lọ́wọ́ láti lè dé ilẹ̀ ìlérí. Ibi tá ń lọ òjì, ibi tá kàn yà òun náà ló ń pọ̀. Ó ní ó ṣeun ọlọ́kà ṣeun, ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ kú àìbínú. Lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, èmi àti Dr. Zabby lájọ máa ná tán bí owó ní orí fọ́nrán tiwọn lókè lọ́hùn. Ó ṣeéṣe kí a stream ẹ̀ sórí bí orí Ìjìnlẹ̀ media lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ìyẹn táyè bá gbà wá. Ṣùgbọ́n tí àyè ò bá gbà wá tẹ́ ẹ̀ bá rí wa lọ́la tó bá di lọ́tùnla, èmi àti ìyá wa Mrs. Onítìrí Modúpẹ́ Onítìrí MKO Abíọ́lá àtúnbọ̀ lórí ìkànnì yìí ní ọ̀túnla ní ọtí di ọ̀làǹsìn okò ọ̀làǹsìn yẹn lọ́jọ́ Friday láṣẹ Ọlọ́run ọba 8 p.m. Odùduwà land time kùtùkù àwò lálàálò lọ́jọ́ náà lọ́run. Ẹ má jẹ́ wá jẹ́ ìnìkan ṣoṣo ni ẹ máa wo ètò yìí. Ẹ bá wa subscribe sórí channel yìí
kẹ́ ẹ máa wò lóòrèkóòrè. Ẹ̀yin èèyàn wa ẹ ṣeun o. Bàbá mi Adabanija wọ́n ní give the people what to defend their lives with, not food. Ìjìnlẹ̀ be careful, ọ̀dàlẹ̀ wà níbí. Bàbá mi tí mo bá sọ fún yín pé à ń ṣiṣẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ògiri létí àti wípé mo mọ̀ wípé èèrà wà létí ọpọ́n gbogbo ẹnu kan la fi máa sọ̀rọ̀ ní orí àgbàgbé ṣùgbọ́n Ọlọ́run á fún wa ṣe láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run tiẹ̀ ti fún wa ṣe, ilẹ̀ Yorùbá ti dúró. Nítorí náà nǹkan tẹ́ ẹ sọ yẹn a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n Ọlọ́run wà lójú iṣẹ́. Àwọn alálẹ̀ sì ń tì wá lẹ́yìn àná tì wá lẹ́yìn. Yami Kadija wọ́n ní thank you so much Baba Ìjìnlẹ̀ for all your efforts and commitment towards Yoruba nation. May Almighty Allah crown all our efforts. Ẹ ṣeun púpọ̀. You are wonderfully intelligent. What a hungry man defending Babaro. Okay. Ẹ má bínú. Hello sir. Ṣé fẹ́ dá ṣètò ní sàbí kí n pè yín lórí lábẹ́ aṣọ? Okay. Màá pè padà in the next 5 minutes sir. All right sir. Yes. Ẹ ṣé gan. Wọ́n ní bàbá mi lẹ́wà ìsọ̀rọ̀ kan síbẹ̀ yẹn. Wọ́n ní you are wonderfully intelligent. What a hungry man defending. Ẹ ṣé gan. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tọ́ ẹ̀yin èèyàn mi ànírejò báyìí lọ lónìí ṣùgbọ́n títí di ọ̀la tí a ó tún máa pàdé. Má gbìyànjú láti padà wá lọ́la. Títí di ìgbà náà ńkọ́ ojú wa ò ní kọ àtúnrí, bẹ́ẹ̀ náà ni etí wa ò ní kọ àtúngbọ́ o láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá bá mi ṣàmì sí àdúrà yìí. Elédùà ọba ọlọ́jọ́ òní kó san fún mi gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn mi sí ilẹ̀ Odùduwà. Kí Elédùà kó san fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí ohun tá a gbé dání gẹ́gẹ́ bí ìtúsílẹ̀ àti ìdáǹdè ilẹ̀ Yorùbá. Kí Elédùà kó san fún mi bóyá orí ahọ́n ni o tàbí mò ń sọ láti ọkàn mi. Kí Elédùà kó san fún mi, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí ilẹ̀ Odùduwà àti sí àwọn ènìyàn wa nílé. Bẹ́ẹ̀ ni mo ṣàmì àdúrà, mo dẹ̀ gbé tó àdúrà mi lọ́kàn ti tèmi. Ẹ̀yin náà ẹ ṣàmì àdúrà síra yín nílé torí pé àpèmọ́ra ẹni ni à ń pè tèmi dire. Ẹ̀dá tí ó bá wá jẹ epo tó jẹyọ̀ tó jẹ ata ilẹ̀ Odùduwà tó ní òun máa dalẹ̀ Odùduwà ẹ fi wọ́n lẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ abalẹ̀ lọ. Ó kù àwọn ó kù ilẹ̀ Odùduwà. Kí Elédùà kí ó pín wa léèrè kó sì san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi. Ó dàárọ̀, orúkọ tèmi kò tí ì yí padà. Ìjìnlẹ̀ Marcus apèdè báyìí gbogbo lẹ́yìn tọ́kìyìn náà rí ló ń dágbére fún yín wípé ká sùn láyọ̀ ká jí láyọ̀. Ó dàárọ̀. Everybody ní tilé tó kó
ẹ wo Dangote cement nìyí o ní South Africa tán dẹ̀ ń tà ní 75 naira 75 naira yẹn tá a bá ṣí sí owó Nàìjíríà 75 rands tá a bá ṣí sówó Nàìjíríà kò tí ì tó iye tó ń ta cement ní Nàìjíríà ò tó ní Dangote gangan o ṣùgbọ́n àwa àtìlé náà lè rẹ́ jẹ ẹ wòran Dangote cement lẹ́rí yìí o ní South Africa Dangote cement ni yóò tán fi ń kọ́lé o ṣe ríran o ṣùgbọ́n tó bá máa tà ní Naija wọ́n á máa sọ pé 4,900. Yorùbá ẹ wá gbọ́ná ṣé kìí ṣe pé ló já wa o ìgbà wo la fẹ́ bọ́ná táwọn ní lè yé ìṣera wa àjòjì fẹ́ kó wa lẹ́rú ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. ìgbé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí ẹ̀yin tí ní irọ́ ni ló. Yorùbá ẹ wá gbọ́ná ṣé kìí ṣe pé ló já wa o ìgbà wo la fẹ́ gbọ́ná táwọn ní lè yé ìṣera wa àjòjì fẹ́ kó wa lẹ́rú ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá ẹ wá gbọ́ná ṣé kìí ṣe pé ló já wa o ìgbà wo la fẹ́ gbọ́ná táwọn ní lè yé ìṣera wa àjòjì fẹ́ kó wa lẹ́rú ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà eku òkè bí eku mọ́ bẹ́ẹ̀ lẹ́yẹ òkè bí yẹyẹ ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó dùn gbẹ̀yìn ẹ̀sìn ní àmà òwòrán abẹ́yìn òbí ìjọmọ Yorùbá ni. Yorùbá ẹ wá gbọ́ná ṣé kìí ṣe pé ló já wa o ìgbà wo la fẹ́ gbọ́ná táwọn ní ilé ìṣera wa àjòjì fẹ́ kó wa lẹ́rú ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. ìrètí ọjọ́ pípẹ́ á máa kó àìsàn bá ọkàn ìtọ́ ọ̀rọ̀ Nàìjíríà dé kò sẹ́ni tó ń kó yapa wọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn tó ti ń dọ̀gẹ̀rù lórí iná o ọlọ́gbọ̀n lọ̀rọ̀ mi lè yé ọmọ Yorùbá ẹ̀ já padà sílé. Yorùbá ẹ wá gbọ́ná ṣé kìí ṣe pé ló já wa o ìgbà wo la fẹ́ gbọ́ná táwọn ní ilé ìṣera wa àjòjì fẹ́ kó wa lẹ́rú ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. ìbànújẹ́ lójoojúmọ́ ẹkún àtọ̀bọ̀ ní. káì máyì kú ò Ìjìnlẹ̀ FM ni mò ń gbọ́ lọ́wọ́ ó ń dùn ó ń dún ó ń kù yìí ó ń sinmi Ìjìnlẹ̀ FM mètèsè mímàlísì 1820 soka kàràmídẹ́rẹ́ ẹ̀zẹ́.